Alamoke mo tún dé o. Èmi lọ́mọ amúrù mẹ́fà yán bọ́gbẹ̀dọ́. Ẹ̀tagbérí gègé. Èjì mú kùkúrodò. Èyí lílá erírìn édébòrò òde ṣé mo tún dé. Ọjọ́ ẹ máa yàtọ̀ síra wọn láyé ń bí o. Olóríire ògo àrà ọ̀tọ̀ tàbí láyàjọ́ òní. Ìlómúkọ́jọ́ òun ó yàtọ̀ gédégbé. Òní ọjọ́ ìkọkàndínlógún. Oṣù keje ọdún. Ìní ìṣàyájọ́ ọjọ́ tàbí Dáre Kazeem sínú ayé ń bí. Olúwaṣèyí Àlàbí ló rán mi wá bí o. Ó ní Alamoke, ó ní olóríire ẹni yìí adùnbárò òde. Ìní ìṣọjọ́ ìbí ní tòní. Ó ní dákun báǹkì yìí kórìíre òun. Dáre Kazeem mo gbọ́ bí mo ti ń wí o. Torí rẹ ni mo fi ń pè rẹ. Olúwaṣèyí Àlàbí ló rán mi wá bí. Mo ní wọ́n kìyọ̀ bí ológun ẹrú o. Ọlọ́jọ́ ìbí òní má kìyọ̀ bí òní wọ́n fa ọgbọ̀n. Wọ́n kìyọ̀ bí ológun kẹ́kẹ́. Má kìyọ̀ bí ọlọ́gbọ̀n abaja. Torí èmi mọ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Omu-Ijebu níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olómù apẹ̀rọ ọmọ lọ́rọ̀ agogo. Ìjẹ̀bú ọmọ lálọ́rẹ̀ ẹlẹ̀. Àkùkù mẹ́kún wọ̀gbọ́ bàrà rí ìgbàlómẹ́kún wọ̀gbọ́ rẹ̀ mọ́. Ọmọ àfínjú Ìjẹ̀bú tí fọ̀kọ rẹ̀ jápẹ̀nà. Ọmọdún mádé. Ọmọdún mọ́ṣù padì ìyẹ́jẹ. Ọmọ aládì ìyẹ́ ògògò màgà. Ọmọ adìyẹ gòrókùn òpó lélẹ̀. Ara òrókùn mẹ́bàrà òrádìyẹ. Ọmọ òun ṣe ni ọyọ̀yọ̀ ń yọ̀. Ọyọ̀yọ̀ mọ́yọ̀ mọ́tòrí ti ṣe ni ó lè pani. Ọmọ dúdú lé ọmọ bẹ ẹsẹ̀ níjọ́sí. Pupa tó mọ̀ bẹ ẹsẹ̀ òkúkú sí nílé. Ọmọ mo rẹ́yẹ mọ́ mọ́ roko. Mo roko tán ẹyẹ sí ti lọ. Ọmọ mo níṣu nílé wo lọ́bẹ̀. Ọbẹ̀ tí ń bẹ nílé wo pọn. Ọmọ onígbò mọ́dé. Ọmọ onígbò mọ́wọ́ ọmọwọ̀. Ọmọ onígbò kan àjòjì wọn ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ gbòòrò bẹbí yóò dẹ ẹni ẹ bọ́ra. Bó bá wù Ìjẹ̀bú àwọn òní rẹ̀ ní wíníwíní o. Bó bá wù Ìjẹ̀bú àwọn òní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù ṣọdún Agẹmọ. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú. Ìjẹ̀bú jẹ méjì wọ́n ta méjì. Ẹbí olóṣà tó fi méjì tó kù bọ nílé àwọn bàbá rẹ̀. Dáre Kazeem mo ní ọmọ ń gbọ́ bí mo ti ń wí o. Ọlọ́jọ́ ìbí òní wọ́n fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ìjẹ̀bú ọmọ èrè niwà. Ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kọ́yìnbó tó kówó dé. Òyìnbó kówó dé ìlówó ọ̀hún pọ̀ sí. Iná fi ń pé kúkúrú Ìjẹ̀bú owó ni. Gíga Ìjẹ̀bú owó ni. Dúdú Ìjẹ̀bú owó ni. Pupa Ìjẹ̀bú owó ni. Kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ bẹ́bí ló lówó lọ́wọ́ nínú ayé mi. Mo lóò kú ọdún o. Dáre Kazeem ó ti ṣọdún èyí. Kò wá níjà ṣe mo fún ọ lórúkọ Ọlọ́run ọba. Ohun gbogbo tí ń dùn ọ nínú. Kò mọ níbà ọ nínú jẹ́ lórúkọ Ọlọ́run ọba. Àníkù owó, àníkù ohun rere gbogbo láṣẹ Ọlọ́run ọba. Mo dẹnu lọ́nà o. Olúwaṣèyí Àlàbí mo ti jíṣẹ́ tó rán mi. Mo fẹ́ padà lé àwọn bàbá mi. Ọmọ onílé ọlá ni mí. Èmi náà ìlọmọ